lẹ́nì kan lọ sọjí ó tún lọ mọ́sálásí lọ sí sọ̀rẹ́ ṣé mùsùlùmí ni ẹ fi dá lójú pé káfìrì ni nítorí pé kó lè yá ayé hàl káfìrò la àbùdùn máa ti àbùdùn wàlẹ́ antum àbìdùn máa àbùd wàlẹ́ ana àbìdùn máa àbẹ̀tùm wàlẹ́ antum àbìdùn máa àbùdù lẹ́kùn dínúkùn wàlẹ́yẹ̀dì. Kí lọ wá dé sọjí òfò n tún lọ sọ́ọ̀tì ọ̀n wá mọ́sálásí àwùjọ bíláhi mi nà ṣètò ànírọ̀jì oríṣiríṣi nǹkan ní sẹlẹ̀ ńlẹ̀ yorùbá ó ní tọ́lọ́ ọmọ bíi tájù àti ìgbà ẹ gbọ́rọ̀ ọmọ bíi tájù àti ìgbà ìdínú tọ́pọ̀lọpọ̀ fi ya kẹfẹ́rí mara wọn lọ́wọ́ wọn ò sí islam torí bukata ọkọ mi bukata lórí ọkọ bukata lórí ọmọ ìrọ̀ lásán ìwọ lọ ń bọ́ kọ́ ni aláṣejù ti sọkọ́ dọ́mọ́ islam ọ̀ fara mọ́ o kò sí islam kò sí kúfúrú káfìrí ni ọ ẹ di musa ẹ rí islam yín tẹ n ṣe o tẹ bá tilẹ̀ ṣe nǹkan mi ìpinrin tí è ṣe islam islam ti lọ islam àti nǹkan mi ìjókòó tẹ bá tilẹ̀ ṣe islam ma ìgbà náà lẹ ra gbálẹ̀ nǹkan mi o ẹ ti fi islam lẹ kọlọ mọjà ò fi islam sílẹ. Tọ́lọ́mba sí yẹn mùsùlùmí gidi ẹ̀ máa dúpẹ́ fọlọ́n o kẹfẹ́rí ń jìyà o kẹfẹ́rí ń jìyà lórí rọ́ o kẹfẹ́rí ń jìyà lórí rọ́ o nísìnyí wọn làwọn ń ṣe ìsìn kan pé ọdún kan ọdún yẹyẹ kan ọdún yẹyẹ kan ń bọ ọdún yẹyẹ kan bí ìgbà tí yẹn gbà kankan bí wèrè wọn ń pariwo wípé bàbàgbà allahu akbar ẹni tó lọ bá fi mọ náà ṣe tó lè fi mọ náà tó yẹ pé common sense ó fi hàn pé irọ́ lásán àánú pọ́nbélé àti ya àti bàbá àtọmọ gbogbo wọn bẹ́ẹ̀ bí a ń ṣe wèrè ọlọ́run adúpẹ́ fún ọ ó wá yá yẹn lẹ́nu àwọn mùsùlùmí mi náà odó ó ti tì wọ́n lọ dí ìrégbé àwọn náà lè lọ péjọ àwọn aláìlórí lọ́ọ̀kan ní ìsinyìí báyìí àwọn gan ò tiẹ̀ mọ̀ pé mùsùlùmí làwọn ma wọn làwọn ṣàdúrà táwọn fi wọ new year tajud abẹ́ẹ̀ gbọ́ ni tajud tajud ẹnìkan pè mí lánàá ó ní ẹjọ́ sà ẹ ṣe ìdánilẹ́kọ̀ọ́ kan wíkẹ́ kí mùsùlùmí ọmọ yẹn náà fìlà àti wọ ọdún tuntun gregoria actually àwọn kan wà nù àwọn tó gbọ́rọ̀ yẹn ó ṣe bákànbákan lè jẹun mọ́nìkì ní bákànbákan náà ó nítorí tí wọn ọba lọ ṣe tajúdù àti wọ new year yẹn tẹ́ ń sọ pé kò dáa yẹn churches làwọn mi ọlọ mọ́nìkì wọn lọ ṣé torí kí wọn lọ church làwọn máa parọ́ mọ́lọ láwọn ọbẹ̀ sí ọlọ́run ọba jẹ́ mo tẹ́ ṣe bọ́rọ̀ gidi lọ́fẹ́ sọ ni nǹkan ọ̀dà nǹkan ọ̀tọ́ wọn fẹ́ kí n máa paláró àbí ẹ̀kọ́ ni sẹ́yìn pé bá ṣe bẹ̀sìn jẹ́ nàìjíríà nù torí káwọn èèyàn ọmọ bá bínú a máa mú wa pẹ̀lẹ́pẹ̀lẹ́ níníkín mú wa pẹ̀lẹ́pẹ̀lẹ́ ó dàbí ooru tá a fẹ́ mú so ẹ̀sìn ọlọ́run ni pé tó ọba lọ bí adádálẹ̀ ni finish ẹni tó bá gbọ́yé ẹni tí ó sì gbọ́yé ewé tí wọ́n kọ́kọ́ dá ó ní tó sọ fọ́ lọ́njọ́ gbendalókè múra kalẹ̀ kọ́ gba lọ́ọ̀yà tó ń torí ẹ̀ kí lẹ́ wá lọ́rùn wọ́n tán gbé tó bá tiẹ̀ jẹ́ pé ọjọ́ alárùbá lọ́ba bọ́ sí ni alárùbọ́ ń kọ́kọ́ rọ́ọ̀nù ẹ gbọ́rọ̀ alárùbọ́ alágàdàgòdò ń kọ́ àánú lásán wọ́n tún wá ń ṣe gbogbo àwọn billboard àwọn ẹlòmíì lọ gbé bẹ̀ pé mọ́ gbẹ̀yìn o ibi tá a júdà ṣe wọ new year torí tọ́lọ̀ kí lọ́ọ́ kàn wọ́ pẹ̀lú gregorian calendar islam gan kò sọ pé kò ṣàdúrà nítorí pé ẹ fẹ́ wọ calendar ìjìrà tuntun kí ló ṣe wá náà rí lẹ́ni tí ó mọ̀ lù aláṣẹ́fá ọ̀pọ̀lọpọ̀ bẹ́ẹ̀ bá ní wọ́n á sàlù àlà wọn gbẹ̀bùn wọn fèl tó ń túpọ̀ lẹ́bùn nù wàhálà wọn fèl ẹni tí súfẹ́ rúkú nǹkan tí súfẹ́ nìforí kalẹ̀ kí dàkún tó lọ kẹsìn wa kún kankan a sì fẹ́ wà lè jẹ́nà islam tó kà kún sọ̀rọ̀ kí ló bá ti ka islam kún ó rí mídíà tẹ̀ bá ti torí di eléyìí
kilo wa wa lo be won yan la fila ti wo new year kini odun kan kan bere fa wa loni wallahi ko sin ta fe fi se kekini won na lo wo dictionary re gbogbo an january february march april di december ko wo ri ko ko sa wa nbe turuko roman empire ti won loji calendar yen o sa ti won bo lawon aye john awon oruko won wo be ta lo bo mo leyin paul na de bi ti won de ti ba sa won rome paul lo na ibi be na lo ti wa ti ba je pa danwo won fi san wo su fun kin la fe fi se je bo ti se je